ẹ̀gbọ́n náà ta ló lè sọ ohun tó lè ṣẹlẹ̀ gangan náà bí mo ṣe ń fídíò mi tí fóònù mi bá dẹ̀ bọ́ sínú omi ẹgbọ́n kí ló lè ṣẹlẹ̀ máa fò sínú omi tẹ̀lé ni o tó bá jẹ́ pé fóònù tiwọn ló bọ́ sínú omi ńkọ́ báwo ni àṣìṣe àbí tó bá bọ́ sí kànáà àbí tó bá bọ́ sínú inú òkun àbí inú ọ̀ṣà kí ni ìwọ máa ṣe tó bá jẹ́ mi ni bí mo ṣe ń fídíò mi tí fóònù mi bá bọ́ sómi máa fò tẹ̀lé ni o máa fò tẹ̀lé ni o bá mi comment kó dẹ̀ share kó ti dára fún ẹ. If you take hard work as your weapon, patience as your shield, and prayer as your companion, then no power in this world can stop you from success. Every dream you carry in your heart is waiting for you to fight for it. Hard work is not just about sweating. It's about proving to yourself that nothing is impossible. When you commit fully, patience will protect you in the darkest moments. When results seem delayed and the world doubts